Good afternoon. Thank you for joining Oyo State today on BCOS television. I am Belumi Asende. The State House of Assembly has called on the executive arm to enhance security surveillance through the strategic deployment of patrol vehicles statewide. The House made the call after a motion was presented by Honorable Dawood Olalere, representing Ibadan Northwest constituency, on the floor of the House. Additionally, the State College of Nursing and Midwifery Amendments Bill 2025 successfully scaled through the third reading and was passed into law. BCOS reporter Olamiposi Ishola, who covered the plenary, brings the details. The State Assembly's plenary session began with a thorough discussion on the security concerns following a motion presented by Honorable Dawood Olalere, representing Ibadan Northwest State constituency, emphasizing the necessity of enhancing security surveillance through strategic deployment of patrol vehicles across Oyo State. Honorable Olalere noted that the state's security architecture will be strengthened through the strategic deployment and monitoring of surveillance vehicles. He encouraged the public to leverage emergency toll-free numbers to alert security agencies about any crimes. Deployment of the patrol vehicle. We all know that it is not possible for any security agent to be everywhere based on the population and the volumes of the states. But with the little provision of the patrol vehicle, if they are properly utilized, we will all discover that they will be able to cover the entire state. We are at the same time with the support of the line that they could be called. They can be called at any point for them to sink into action for them to call this security. The Speaker of the House, Honorable Adebe Ogundoyin, Honorable Abiodun Babalola, and Honorable Comforter Olajide highlighted in their separate remarks the imperative need for the federal government to intensify efforts in establishing state police. Our government for his response in ensuring that those children are brought back to us. But there's something I want to state here. State policing. Under the law, we have 24 states are meant to attest to the state policing. Now we have 33 states that have attested, including the presidential, are attested to it and giving their nod. I want to ask, what is stopping the National Assembly from ensuring that this law is being put in place? To strengthen interstate security bond. Look at what happened recently. From one state border to another. If there is no very strong agreement or relationship, it always provides an escape route for all these the people of underworld. The Seyi Makinde-led administration has reportedly presented over 500 operational vehicles to security personnel deployed across the state. Also, the Oyo State College of Nursing and Midwifery Amendment Bill 2025 was passed into law after scaling through the third reading. A motion has been moved and it has been also been seconded. Those in favor that the resolutions within this motion be approved by this honorable House, say aye. Those against, say nay. The ayes are raised. The House has adjourned its sitting till Tuesday, 9th of June. Olamiposi Ishola, BCOS News.
The State House of Assembly has confirmed the appointment of Honorable Iroyin Oyo and Dr. Lateef Oyeleke following the submission of the committee's report after screening the nominees. The Speaker, Honorable Adebo Ogundoyin, received the committee's report presented by Deputy Speaker, Honorable Abiodun Fadeyi, and requested approval of the nominees' appointment by the House. BCOS reporter Olamiposi Shola brings the details. The Oyo State Assembly plenary session, presided over by the Speaker, Honorable Adebo Ogundoyin, received the committee's report on the screening of commissioner nominees forwarded by the executive arm pursuant to the House Directive of 3rd June 2026. The Deputy Speaker, Honorable Abiodun Fadeyi, who presented the report of the committee on special duties, which screened nominees for commissioner positions in the state. According to him, Honorable Iroyin Ipinle Oyo and Dr. Lateef Oyeleke, the two nominated commissioners, possesses strong moral values and academic qualifications that make them suitable for the positions. Pursuant to a directive of the House on Wednesday, 3rd June 2026, that the Committee on Special Duties screen Honorable Iroyin Oyo and Dr. Lateef Oyeleke as Commissioner Designate in Oyo State by the correspondence authored by His Excellency Governor Seyi Makinde in compliance with Section 192 of the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as altered. The leader of the House, Honorable Sanjo Adedoyin, extended his commendation to the committee and encouraged lawmakers to approve the two nominees. The Ministry of Budget and Economic Planning and the Ministry of Trade, Industry, Investment and Cooperatives are set to have new appointees with Honorable Iroyin Oyo and Dr. Lateef Oyeleke nominated for the vacant positions. Olamiposi Shola, BCOS News. Scores of residents of Ogbomoso, including commercial motorcyclists, traders, hawkers, and passers-by, narrowly escaped death on Thursday evening when a petrol tanker lost control and overturned along the Akpake Hill. The incident, which caused panic in the area, also disrupted vehicular movement for several hours as emergency responders worked to avert a possible fire outbreak. BCOS correspondent in Ogbomoso, Aderemi Akomu, has details, and the report is presented by staff reporter Bimbo Akombi. There was panic at Akpake area of Ogbomoso on Thursday evening when a petrol tanker overturned and veered off the road after reportedly developing brake failure while ascending Akpake Hill. The tanker, bearing registration number KMC 787ZU, Kano, crashed into motorcycles, roadside stalls and kiosks, causing extensive damage to property and forcing traders and residents to flee for safety. When BCOS News visited the scene about an hour after the incident, traffic movement along the route had been disrupted, with motorists and commercial transport operators diverted to alternative routes. Some eyewitnesses, including a shop owner, Gabriel Fajobi, and another resident, Isaac Ismail, said the tanker lost control while ascending the hill. They noted that the situation could have resulted in a major disaster as the tanker caught fire. Ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ yìí ó di pẹ̀lú ọkọ̀ àjàgbé ó lùsọ ìjánu ẹ̀ láti oríta Takí tó fi ń bọ̀ wá sí agbègbè Àpàké ní Ògbómọ̀ṣọ́. Ìgbà tó dé wájú Wema Bank ó try láti lo ìjánu ẹ̀ bọ̀ ìjánu yẹn ò mú mọ́. Ilé oníkálukú ṣe ń pariwo pé káwọn èèyàn kúrò lọ́nà paríparí ẹ̀ ibi tí ó padà lọ fi ìdí já lélẹ̀ ìbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Confirming the incident in a telephone interview, the zonal commander of the Ogbomoso Fire Service, Engineer Mojid Olubodun, attributed the accident to brake failure. He explained that the fire service received a distress call shortly before 7 o'clock in the evening, and immediately
deployed a rescue team led by Chief Fire Superintendent Rashidat Dairo, who was returning from another official assignment. According to him, officers promptly foamed the tanker and surrounding areas to prevent any outbreak of fire. Security personnel, including officers of the Nigeria Police Force and the Oyo State Road Traffic Management Authority, OITMA, were also at the scene to maintain order and manage traffic. The tanker motorboy told BCOS News that the vehicle was transporting petroleum products from Lagos to Kaduna before the accident occurred. As of the time of filing this report, efforts were ongoing to transfer the contents of the overturned tanker into another tanker to forestall any further danger. BCOS TV is now on Niger TV app, and you can watch us from many parts of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, contribute your own quota to move Oyo State forward. And that ends Oyo State today. Thank you for joining us. Good afternoon. The other requesting for tickets and it's going wild. Yes! Now you resemble your father. In that case, I was a special order. Who is this Homo sapien? Oh, you mean that hippopotamus? You want to spoil my children? You're welcome to the biggest fight of the century. My name is Iroyin and I'll be your commentator for this match. Papi! I'll record a song for you. Can you even read or write? Not be wrong guess, you be. This na my real face. No! Start singing for me. You and I will be as one.
ẹ káàsán a kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ké sí ẹ̀ka aláṣẹ ìjọba ìpínlẹ̀ yìí láti ṣàmúgbòrò ètò ààbò lẹ́ka iṣẹ́ ìwádìí nípasẹ̀ títọpinpin àti ìpèsè àwọn ọkọ̀ ìpàráàrò yíká ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ yìí lẹ́yìn tí aṣòfin Daoud Ọlálérè láti ẹkùn ìdìbò àríwá ìwọ̀ oòrùn Ìbàdàn gbé àbá kalẹ̀ níbi ìjókòó ilé. Láfikún, ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ka àbá òfin tó ní ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ àwọn nọ́ọ̀sì àti agbẹ̀bí tó jẹ́ tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tọdún 2025 fún ìgbà kẹta níbi ìjókòó ilé, wọ́n sì sọ di òfin. Akọ̀ròyìn wa Ọlámípọ̀sí Ìṣọ̀lá kò gbẹ́yìn níbi ìjókòó ilé náà. Àlàyé yòókù rèé lẹ́nu Adémọ́lá Balógun. Ìjókòó ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ pẹ̀lú ìjíròrò tó lágbára lórí ìpèníjà ètò ààbò tó ń kojú wa lórílẹ̀‐èdè yìí níbàámu pẹ̀lú àbá kan yìí tí aṣòfin Dáúdà Ọlálérè láti ẹkùn ìdìbò ìjọba ìbílẹ̀ àríwá ìwọ̀ oòrùn Ìbàdàn tó gbé síwájú ilé lórí ìdí pàtàkì láti ṣe àmúgbòrò ètò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ iṣẹ́ ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ àti pèsè ọkọ̀ ìpàráàrò nítìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Aṣòfin Ọlálérè wòye pé ètò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́ ló lè gbópọn sí o nípasẹ̀ ìtọpinpin ìpàráàrò àti iṣẹ́ ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ pẹ̀lú pínpín àwọn ọkọ̀ ìpàráàrò sí àwọn agbègbè tó bá ṣe kókó nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ké sí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn olùgbé nípínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe àmúlò ojú òpó pàjáwìrì nípa ètò ààbò bí wọ́n bá kẹ́fìn ohun ìfura èyí tí ó lè jẹ́ kí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n lè tètè dìde sí ìpèníjà náà. A wá ṣàkíyèsí wípé ní ọ̀pọ̀lọpọ̀ gbà pàápàá jùlọ ní alẹ́ àwọn ọkọ̀ tó yẹ kó wà ní àwọn orígun junction káàkiri léyìí tó fi jẹ́ pé tí wàhálà kan bá tiẹ̀ wà tán bá ti pè wọ́n yóò lè rọrùn fún wọn láti lè jẹ́ pé kí wọ́n lè bá mú àwọn tí wọ́n bá ń ṣe láburú ní àwùjọ wa léyìí tí ó fi lè mú wọn láti tètè jígìrì láti lè jẹ́ pé ètò ààbò yóò fi lè dúró dáadáa. Àwọn aṣòfin náà léyìí tí a ti rí olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Adébọ̀ Ògúndòyin aṣòfin Abíọ́dún Babalọ́lá àti aṣòfin Kọ́ńfọ́tà Ọlájídé nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ wọ́n tẹnumọ́ pàtàkì kí ìjọba àpapọ̀ fi kún àyàn rẹ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ èyí tí ó lè wá ojútùú sí ìpèníjà ètò ààbò tí ó mẹ́hẹ̀. Ìṣèjọba tí gómìnà Ṣèyí Mákindé ń darí rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ló ti pèsè ọkọ̀ tó tó 500 fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò gbogbo nípínlẹ̀ Ọ̀yọ́ fún ìpàráàrò ètò ààbò nítìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tí ó lè jẹ́ kí àwọn èèyàn lè sunrun àsùnfin olúlésùká nípínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni ilé aṣòfin ni wọ́n tún ṣe àgbéyẹ̀wò àbá tó ní ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ agbẹ̀bí àti ti nọ́ọ̀sì tọdún 2025 tí wọ́n sì sọ di òfin lẹ́yìn àgbéyẹ̀wò tí ó lágbára nígbà tí wọ́n ti kà fún ìgbà kẹta. Lẹ́yìn náà ni ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ wá sún ìjókòó síwájú di ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 9 oṣù kẹfà ọdún yìí. Adémọ́lá Balógun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Wáyé ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ sí ìyànsípò orúkọ Honorable Àbáyọ̀mí Òjó àti ọ̀mọ̀wé Lateef Oyèlékè gẹ́gẹ́ bí kọmíṣánná níbàámu pẹ̀lú àbọ̀ ìwádìí ìgbìmọ̀ ilé lẹ́yìn àyẹ̀wò tí wọ́n ṣe fún wọn. Olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Adébọ̀ Ògúndòyin tó tẹ́wọ́ gba àbọ̀ iṣẹ́ ìwádìí náà èyí tí igbákejì olórí ilé aṣòfin Abíọ́dún Fádèyí gbé kalẹ̀ níbi ìjókòó ilé. Akọ̀ròyìn wa Ọlámípọ̀sí Ìṣọ̀lá bá wọn péjú síbi ìjókòó ilé náà. Àbọ̀rẹ́ lẹ́nu Adémọ́lá Balógun lẹ́ẹ̀kan sí. Ìjókòó ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Adébọ̀ Ògúndòyin darí rẹ̀ níbẹ̀ ni ó sì tẹ́wọ́ gba àbọ̀wádìí àyẹ̀wò ìgbìmọ̀ ilé lórí àyẹ̀wò orúkọ àwọn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé dábàá wọn gẹ́gẹ́ bíi kọmíṣánná níbàámu pẹ̀lú àṣẹ ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 3 oṣù kẹfà ọdún yìí. Igbákejì olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Abíọ́dún Fádèyí ó ṣe àgbékalẹ̀ àbọ̀wádìí àyẹ̀wò ìgbìmọ̀ náà ètò ṣe àyẹ̀wò fún àwọn tí gómìnà dábò orúkọ wọn gẹ́gẹ́ bíi kọmíṣánná nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí aṣòfin Abíọ́dún Fádèyí ti wé ọ̀nàrẹ́bù Àbáyọ̀mí Olúwaṣeun Òjó àti ọ̀mọ̀wé Lateef Oyèlékè tí wọ́n dábọ̀ orúkọ wọn gẹ́gẹ́ bí kọmíṣánná ni wọ́n pegedé tí wọ́n sì fi gbọ̀ọ̀rọ̀ jẹ́ka tí wọ́n yẹ ní ipò kọmíṣánná náà. Nínú ọ̀rọ̀ rẹ̀
olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jùlọ nílé asòfin ìpínlẹ̀ ọ̀yọ́ asòfin sanjọ́ adédọ̀yìn ó gbóṣùbà fún ìgbìmọ̀ lẹ́nà lórí iṣẹ́ takuntakun tí wọ́n ṣe tó sì rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ọ̀yọ́ láti fọwọ́ sí èèyàn sípò orúkọ àwọn èèyàn náà. iléeṣẹ́ tó wà fún ọ̀rọ̀ àbá ètò ìṣúná ètò ọrọ̀ ajé àti ìlànà àtọ̀ pẹ̀lú iléeṣẹ́ tó wà fún ọ̀rọ̀ okòòwò ìdásẹ́sílẹ̀ àti ti alájẹsẹ́kù nípínlẹ̀ ọ̀yọ́ nírètí wà wípé wọn yóò pín àwọn èèyàn náà sí. adémọlá balógun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. orí kó àwọn èèyàn kan yọ nílùú ògbómọ̀ṣọ́ nínú ìta tìrí àwọn ọlọ́kadà àwọn ọlọ́jà àwọn tó ń kiri ọjà àtàwọn tó pàtẹ ọjà sẹ́gbẹ̀ẹ́ títì ní ìrọ̀lẹ́ ọjọ́bọ̀ lásìkò tí ọkọ̀ epo kan ṣàdédé sọ ìjánu rẹ̀ nù nígbà tó ń gbẹnu lé orí òkè àpàké. ìṣẹ̀lẹ̀ náà tó dá ìyapa sílẹ̀ lágbègbè náà mú kí lílọ bíbọ̀ ọkọ̀ pàkàṣọ fún bí ọ̀pọ̀ wákàtí bí àwọn òṣìṣẹ́ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti àwọn òṣìṣẹ́ panápaná ṣe ń ṣakitiyan láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná. akọ̀ròyìn wa nílùú ògbómọ̀ṣọ́ adérẹ̀mí àkànmú ṣe àkójọpọ̀ ìròyìn náà àlàyé rẹ̀ lẹ́nu adémídùn ológun dúdú. ìbẹ̀rù gba ọkàn àwọn èèyàn ní agbègbè apàké nílùú ògbómọ̀ṣọ́ nírọ̀lẹ́ ọjọ́bọ̀ nígbà tí ọkọ̀ táǹkà epo kan sọ ìjánu rẹ̀ nù nígbà tó fẹ́ gun orí òkè apàké. nọ́mbà ìdánimọ̀ ọkọ̀ táǹkà epo náà ní KMC 787ZU Kano ló kọlu ọ̀kadà àwọn ilé ìtajà ẹgbẹ́ títì ilé ìtajà kólóbó tó wà lẹ́gbẹ̀ẹ́ títì èyí tó ba àwọn dúkìá jẹ́ lọ́pọ̀lọpọ̀ ló mú kí àwọn ọlọ́jà àti àwọn olùgbé agbègbè náà fẹsẹ̀fẹ fún ààbò wọn. nígbà tí ikọ̀ ìròyìn iléeṣẹ́ wa BCOS dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lẹ́yìn wákàtí kan wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé lílọ bíbọ̀ ọkọ̀ láwọn agbègbè náà ló ti dáwọ́ dúró. àwọn òṣìṣẹ́ ojú pópó ti ń darí àwọn ọkọ̀ sọ́nà bòmí. àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lójú wọn àti ẹni tó ní ilé ìtajà lẹ́gbẹ̀ẹ́ títì ọ̀gbẹ́ni Gabriel Fájọbí àti olùgbé agbègbè náà ọ̀gbẹ́ni Isaac Ismail sọ pé ọkọ̀ táǹkì epo náà sọ ìjánu rẹ̀ nù nígbà tó fẹ́ gun òkè náà. wọ́n ní ìjàmbá náà kò bá burú jáì ká ní ọkọ̀ táǹkì epo náà sọ náà ni. torí àwọn ọ̀rọ̀ ló kojú àwọn ìyá tó wà mí ọ̀rọ̀ ló ní kí wọ́n sáré kúrò ní ṣọ́ọ̀bù mi ọ̀rọ̀ ọlọ́kadà tó wà mí ọ̀rọ̀ ló ní kí wọ́n jápa gbogbo wọn ni tó láyé bá pa wọ́n bẹ̀rẹ̀. ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ yìí ó dì pẹ̀lú ọkọ̀ àjàgbé ó lùsọ ìjánu ẹ̀ láti oríta Takí tó fi ń bọ̀ wá sí agbègbè Àpàké ní Ògbómọ̀ṣọ́. ìgbà tó dé wájú Wema Bank ó try láti lo ìjánu ẹ̀ bọ̀ ìjánu yẹn ò mú mọ́ ilé oníkálukú ṣe ń pariwo táwọn pariwo pé káwọn èèyàn kúrò lọ́nà paríparí ẹ̀ ibi tí ó padà lọ fi ìdí jálé lé ìbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí kankan ò ṣòfò. nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alákòóso iléeṣẹ́ panápaná lẹ́kùn Ògbómọ̀ṣọ́ onímọ̀ ẹ̀rọ Mojid Olúbọ́dún fìdí ẹ̀ múlẹ̀ pé ìjàmbá náà wáyé nítorí ọkọ̀ táǹkì epo náà sọ ìjánu rẹ̀ nù. ó ṣàlàyé pé iléeṣẹ́ panápaná gba ìpè ní ìṣẹ́jú díẹ̀ kọjá aago 7 nírọ̀lẹ́ ọjọ́bọ̀ kété ni àwọn òṣìṣẹ́ adólẹ̀mí tí ọ̀gá iléeṣẹ́ panápaná Rashidat Dairo léwájú wọn nígbà tí wọ́n ń bọ̀ láti ibiṣẹ́ mi. gẹ́gẹ́ bó ṣe sọ ó ní àwọn òṣìṣẹ́ panápaná ni wọ́n da omi sórí ọkọ̀ táǹkà epo náà tí wọ́n sì yí àdúgbò náà ká láti lè dènà ìjàmbá iná. àwọn ẹ̀ṣọ́ aláàbò tó fi mọ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá àjọ itma ni wọ́n wà níbi ìṣẹ̀lẹ̀ náà láti mú àlàáfíà wá àti láti ṣe ìṣàkóso súnkẹrẹfàkẹrẹ àwọn ọkọ̀ tó ń kọjá. òṣìṣẹ́ tó máa ń tẹ̀lé àwọn awakọ̀ epo sọ fún akọ̀ròyìn iléeṣẹ́ wa pé ọkọ̀ náà ló gbé epo láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ Kaduna kí ìjàmbá náà tó ṣẹlẹ̀. nígbà tí à ń kóròyìn ìjọ ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti kó ẹrù tó wà nínú táǹkà epo náà sínú táǹkà epo mìíràn láti lè dènà ìjàmbá. Adémídùn ológun dúdú ló ròyìn fún iléeṣẹ́ BCOS. ẹyẹ yẹn lè wá ẹlẹ́rìí iléeṣẹ́ móhùnmáwòrán BCOS wò lójú òpó ìtàkùn ayélujára Naija TV ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 14 àti lórí ẹ̀rọ StarTimes ní ìkànnì 43. kí n tó parí ìròyìn yìí kó ipa tirẹ̀ láti mú ìpínlẹ̀ Ọ̀yọ́ gòkè àgbà nígbàkigbà tá a bá sì ti kẹ́fìn ohunkóhun tó lè pagidínà ètò ààbò láyìíká wa ẹ jẹ́ ká tètè sọ̀rọ̀ síta o kí àwọn aláṣẹ kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó yẹ. ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún tòní kò ní ju báyìí lọ aago 8 àbọ̀ lálẹ́ làwọn mọ àkójọpọ̀ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ wá fún yín títí dìgbà náà ẹ kú kalẹ̀.